àkọ́tún ètò wa ètò tí Ìtura Làṣà tó dé kalẹ̀ sí ti gbẹ̀yìn láti ilé iṣẹ́ wa Saka tẹlifíṣàn. Orúkọ mi yí padà gẹ́gẹ́ tí mọ̀ mẹ́mi ti yín tó tọ́nà ní láìsí àtẹ̀là akérè odò àlèmí ṣe. Ilé iṣẹ́ Saka tẹlifíṣàn náà la wà ìgbẹ̀ láti ń dúbí ẹ̀dùn láti ń rọ̀ bí òrìrì. Afẹ́kẹ́ máa bá wa kálọ lórí àwọn àkọ́tún ètò tí yín. Ìwúrẹ́ ọdún la ní fún wa lọ́jọ́ tòní ilé iṣẹ́ Saka tẹlifíṣàn lọ ní ká wúwe fún akọ, ká wúwe fapò, ká wúwe fọbàlù, ká wúwe fún gbogbo aládé. Gbogbo ọba aládé àti gbogbo olóyè ilẹ̀ káàárọ̀ òjìrè pátá oníkà wúwe fún gbogbo apátápátá. Alẹ́ tẹ́tẹ́ lórúkọ tá à ń kọjọ́, òbèrè ń gbé lórúkọ à ń gbégbà, àṣeyísàmọ́dún lórúkọ à ń kọdún. Ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ o, ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Adéáfọ̀ ńlá lọ́jọ́ ọjọ́ sí ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Ọ̀nìkọ̀ wúrẹ́ ọdún o, ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Àti wúrẹ́ ọdún yìí ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Ká wúrẹ́ ọdún tó ń bọ̀ o, ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ o, ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Ká sọdún ìdùnnú ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Ká má ṣe bá wọn sọdún ìbànújẹ́ ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Ká sọdún ìgbéga láyé ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Ká má ṣe sọdún nínú ìbànújẹ́ ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Ká má bá wọn sọdún nínú àgbàrá ẹ̀jẹ̀ o ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Ìgbé ó ta ní oró mi ọlọ́run má já inú ọdún tuntun ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Ọdún yìí ti lọ kó máa lọ ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Kó má ṣe kó adébí lára lọ ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Gbogbo olólùfẹ́ iléeṣẹ́ Saka tẹlifíṣàn ọdún ayọ̀ láṣẹ ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Ọ̀gá wa iléeṣẹ́ Saka tẹlifíṣàn ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Ọdún ayọ̀ ní ká ṣe ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ Saka ń kọ́ ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Ká sọdún ìbùkún, ká sọdún ayọ̀ ọdún ìgbéga ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Ìyá ayọ̀ kó wá wá rí ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. A kì í foyín sẹ́nu ká kígbe kíkorò rárá. Ikú gbé kún kíkorò níjẹ́ tiwa ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Àti wúrẹ́ ọdún yìí o ọ̀làlà ìwọ́láwọ́ ọ̀bẹ. Èmi láyé